supply have negatively affected their operations and reduced their profit. We heard from the federal government sometimes that about 500 million prepaid has imported to the country, and it has been paid by the federal government. But to our greatest surprise, the thing has not been circulated. If you buy anything just about 5,000 before, you can use it for at least a month. But now if you buy 5,000, hardly can it take you for 1 week. And they should reduce the cost now for us. Now it's too costly. It's not easy, but we are still managing because I've not get the new one now. I'm still using the one that I have before. Residents called on the government and electricity distribution companies to evolve measures that could reduce the charges of metering, while they equally advocate provision of meters at affordable cost for all consumers, as this will ensure transparent billing, eliminate estimated charges, and restore confidence in the electricity distribution system. Though it has not been easy, but I think it's a new development which will help us to manage our resources very well. And it depends on what you use. It is what you use that they will charge you for. What government can do is to reduce the rate, the tax rate. The bandit, this is too high, it's too expensive. The issue of the electricity is not under government alone. We are advising the private that they should not let the profit they want to make to kill we, the citizens of Nigeria. As the demand for reliable electricity continues to grow, residents believe that providing affordable prepaid meters and ensuring transparent billing will not only ease the financial burden on consumers, but also improve trust in the nation's electricity distribution. In Ado-Ekiti, Rukayat Oladimeji, NTA News. The Nigerian Financial Intelligence Unit and the Nigeria Police Force are strengthening partnership to contain terrorism financing, money laundering, and organized crimes by tracing financial networks that fuel criminal activities. At a strategic meeting in Abuja, both institutions agreed that tracking the movement of money remains one of the most effective weapons against terrorism, kidnapping, cybercrime, and other offenses. The IGP said the force has strengthened its financial crime investigation capacity and pledged deeper intelligence sharing, joint training, and operational collaboration. The renewed alliance is expected to enhance intelligence-led policing, boost asset recovery, and reinforce the fight against insurgency, banditry, and organized crimes. And now let's talk health. Drug-resistant malaria is a major public health problem which hinders the control and cure of malaria. Medical experts, however, say drug misuse and poor adherence are factors responsible for this. Gloria Alabi has details. Resistance is becoming a major challenge in Nigeria as people complained of recurring symptoms of malaria even after taking anti-malaria medications. Some respondents also revealed that they often combined antibiotics and analgesic with anti-malaria medications, believing this will help recovery. First things first, once I notice that I'm not feeling well, then I go for tests. So after the doctor tells me what the problem is, then I can know that, okay, this is what I'm to take, because it's the one that will prescribe drugs for me. For malaria drug, you have to use amoxicillin with it. Because if you use ordinary, like myself, if you use ordinary malaria drug, it may not work. But if I add paracetamol to it, or amoxicillin to it, it will surely work. And within 3-4 days, the malaria will be gone. A pharmacist, Kayode Fashuba, attributed this to incomplete dosage, drug misuse, and lack of proper testing and prescription. He explained that many patients stop taking their malaria medicines after 2 days when they notice signs of recovery. This, he stressed, is dangerous and makes malaria difficult to treat. Why the resistance is much is because a lot of people take it after the second day, feeling better, they stop taking the drugs for a complete dose. Whereas that same malaria parasite will have developed resistance, go and form another protection against
the same drug. So if you are using it the second time or next time, it won't be effective. While preferring solutions, the pharmacist recommended orientation awareness campaigns, doctors' prescriptions, and proper laboratory and sensitivity tests to identify the type of malaria before starting treatment. Complete the dose. 2, it must be prescribed. If drug is not prescribed, don't say because A used the drug and it worked, so I will use it. Then do a lab test. Do lab test to be sure, and then do sensitivity test to be sure that okay, this particular one is not a resistance, so you know particular drug for use, and then you complete your dose. Malaria may be common, but when drugs are misused, the danger becomes greater. According to health experts, the call is simple: test before treatment, follow prescriptions, and complete every dosage. Only then can the fight against drug-resistant malaria be won. In Ado-Ekiti, Gloria Alabi, NTA News. And now sports. Ekiti State Government is taking further steps to strengthen the capacity of its football teams towards achieving results through enhanced professionalism and sports administration. Towards this end, a one-day interactive training workshop for the technical crew and backroom staff of the Ekiti United Football Club and Ekiti Queens Football Club ahead of the new Football League season. Ayodiji Ogunshaki has details. Another football season is around the corner, and the two state football teams, Ekiti United FC and Ekiti Queens FC, are intensifying preparations on and off the pitch ahead of the league season. Big and the feeders. This interactive training workshop with the theme optimizing team's vision, value and performance through discipline ahead of the 2026-2027 Football League season is organized by the Office of the Technical Advisor to the State Governor on Sports Development for the technical crew and backroom staff of Ekiti United FC and Ekiti Queens FC, as well as their feeder teams, with the aim of projecting positive results for the teams. It was an interactive training session that afforded participants to be abreast of their responsibilities through effective techniques, management, discipline, and ethical conduct towards achieving the desired results. This, the technical advisor to the State Governor on Sports Development, Dr. Olushola Oshitoba, said all hands must be on deck to move the teams to the next level of football cadre, which he said is the desire of the State Governor, Biodun Oyebanji, emphasizing the state government's commitments to developing sports, which they should reciprocate. We want it this year that the boys will go to NPFL and the ladies will play Continental League. We want improvement in our sporting activities because the government has been spending a lot of money for us, buying our kids. The welfare is superb. Our traveling. Even recently, Mr. Governor told me that anywhere they go, they must go with security, that everything about them should be perfect. What are we waiting for? If government can do all these things for us, we too should impress Ekiti State government. We should impress Mr. Governor. We should prove to them that the money they are spending is not in vain. The State Chairman, Football Association, Ulu Raymond, expressed appreciation to the State Governor for giving support to the football teams and wants the various technical officers to apply their skills to add value to the teams as the state projects to continue to be reckoned with in the scheme of football in the country. This coming season, the team just have to get promotion. We can't continue to do the same thing at the same time and expect results. Also, the Special Assistant to the Governor on Sports, Kola Osheni, and the Acting General Manager of Ekiti State Sports Commission, Mayowa Ogundele, said the training program is to further remind the officials of their responsibilities towards taking the state-owned teams to the desired destination. Ekiti Queen, Ekiti United matches, you can watch them at the Oyenuga Stadium without having that much fear in us. So, and if that's going to happen, it depends on how you are able to handle the team. If you want to justify your selection, then you put in everything needed for success. Participants commended the initiative, describing it as timely and beneficial
affirming their readiness to add values to the teams. The target is clear for us to get into the Nigeria Premier Football League, and to achieve this, what we want to do is to ensure that where we were last season is to build on that foundation. And this, for me, it's about discipline, excellence, and winning mentality. Even with the few team that we just started, I know that this year, this season, 2026, 2027, we are going to be more disciplined in our team. So what the management, the government is expecting from us is more disciplined players, more disciplined technical crew. It was not all formal discussion affairs, as participants also showed that they are real sportsmen and women. In Ado-Ekiti, Ayodele Wishakin, NTA News. And that has been the news tonight. We urge you to stay tuned for its translation in Yoruba language. Good evening. Before my family can go on without drama, only my mother, any supposed to Maggie Star is crafted from fermented soybeans, onions, chili flavor, and cloves in a way only Maggie knows. Maggie Star, making every meal special and special moments unforgettable. Ìjọba àpapọ̀ nínú ìròyìn alẹ́ òní, ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ àyẹ̀wò lórí ilé ìgbé káàkiri orílẹ̀-èdè yìí láti mú àdínkù bá àìnílé lórí. Àwọn olùlò iná mọ̀nàmọ́ná ní ìlú Adó-Èkìtì ṣàfihàn àìdùnnú lórí owó iná mítà tó wọ́n gógó, àti pé ìjọba ìpínlẹ̀ Èkìtì kọ́ àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ bọ́ọ̀lù ní ẹ̀kọ́ àti ìmọ̀ láti ní ìtẹ̀síwájú nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ òní. Ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ NTA Adó-Èkìtì. Orúkọ mi ni Rukayat Ọládìméjì. Ìjọba àpapọ̀ ti ṣetán láti dá ètò àpapọ̀ fún àkójọpọ̀ àti ìṣàkóso àlàyé nípa ilé ìgbé kalẹ̀ pẹ̀lú ìlànà tó múnádóko fún ẹ̀ka ilé ìgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún ọ̀rọ̀ ilé àti ìdàgbàsókè ìlú Ọ̀mọ̀wé Mutaku Adama kéde eléyìí ní ìlú Àbújá níbi àpéjọpọ̀ àwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n lórí ètò àlàyé orílẹ̀-èdè yìí nípa ilé ìgbé àti ìlànà ìṣàkóso ẹ̀ka ìkọ́lé. Ọ̀mọ̀wé Dama sọ pé àpéjọ náà ni ó ti dé ìpele kẹyìn kí wọ́n tó gbé àwọn ìlànà náà kalẹ̀ síwájú ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ láti fọwọ́ sí. Ó wá rọ gbogbo àwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n láti farabalẹ̀ ṣàyẹ̀wò àwọn àkọsílẹ̀ náà dáadáa kí wọ́n lè rí dájú pé àwọn ìlànà náà yóò lè yanjú àwọn ìṣòro tó ń dojúkọ ẹ̀ka ilé ìgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà náà sọ pé àwọn ìgbìmọ̀ kan tí wọ́n lo ọ̀nà ìṣirò ti Báńkì Àgbáyé àti àjọ UN Habitat sọ pé àìní ilé ìgbé ní orílẹ̀-èdè yìí ti dé nǹkan bíi mílíọ̀nù 15 ilé. Ó wá ṣàfihàn àìdùnnú rẹ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ka ilé ìgbé ń ṣe àfikún ńlá sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, síbẹ̀ kò tíì ní ìṣàkóso tó péye. Mínísítà ọ̀hún wá sọ pé ìlànà tuntun tí wọ́n dábàá fún ìṣàkóso ilé ìgbé àti àyíká ní kí ìforúkọsílẹ̀ fún àwọn tó ń gbélé kalẹ̀ àti aṣojú ilé di dandan. Ọ̀wọ́n gógó owó mítà jẹ́ ọ̀kan lára ohun tó ń kọ àwọn olùgbé ìlú Adó-Èkìtì lóminú bí ọ̀pọ̀ àwọn aráàlú ṣe ń ké gbàjarè fún ìdádúró nínú fífi ẹ̀rọ tí wọ́n fi ń ka iná sí ilé wọn àti owó iná tí kò tó ti di gọbọi, bó tilẹ̀ jẹ́ pé àwọn ilé mìíràn ti bẹ̀rẹ̀ sí ní dín lílo iná kù láti lè farada ipò náà
ṣùgbọ́n àwọn mìíràn sì ń ké sí àwọn aláṣẹ tó yẹ láti lè jẹ́ kí ìlànà ìsanwó iná wà ní àkúnyawọ́. Àbọ̀ rẹ̀ rèé. Iná mọ̀nàmọ́ná jẹ́ ohun pàtàkì fún ilé-iṣẹ́ àti fún ìdàgbàsókè ọrọ̀ ajé, ṣùgbọ́n fún ọ̀pọ̀ àwọn olùgbé ìlú Adó-Èkìtì sísanwó iná lọ́nà tó tọ́ ti di ìṣòro ńlá nítorí ohun tí ọ̀pọ̀ wọn ṣàpèjúwe gẹ́gẹ́ bí iye owó iná tí ó gbówó lórí tí wọ́n ń san fún ẹ̀rọ tó fi ń ka iná lábẹ́ ilé-iṣẹ́ tó ń pèsè iná. Láti wá ojútùú sí ìṣòro ọ̀hún, ọ̀pọ̀ àwọn aráàlú kan ti bẹ̀rẹ̀ sí ní dín lílo iná kù, àwọn míì sì ti yí padà sí lílo ẹ̀rọ agbára oòrùn, nígbà tí àwọn kan sì ti dín lílo iná tí kò ṣe pàtàkì kù. Àwọn oníṣòwò náà ṣàlàyé pé iye owó iná tí ó ti di gọbọi tí wọ́n ń san, àìdúróṣinṣin iná ti ní ipa búburú lórí iṣẹ́ wọn tí ó sì ti dín èrè wọn kù. èrò prepaid yẹn tó bá circulate tí ò bá rí náà kò ní sanwó ìsọ̀tọ̀ bí ìgbà tí ìyẹn náà set náà ni pẹ̀lú situation tó ń lọ yìí àpàrọwà síjọba ká gbé gbèsè lórí ọ̀rọ̀ ẹ̀ náà yìí. ìkẹta àwọn èèyàn ń ṣe tó pé àwọn tá a lo bande ní house road àfà road we have anina lóòótọ́ anina báyìí like 18 hours to 20 hours iná ń wà but owó yẹn pọ̀ lọ́sẹ̀ kan èèyàn ti lórí káàdì bíi 30,000 naira tí ilé wáyé pé ilé kan ní o gẹ́gẹ́ flat kan wọ́n á ní gẹ́gẹ́ flat mẹ́rin kẹ́tẹ́ mọ̀ pé lọ́sẹ̀ kan ti lo káàdì bíi 60,000 naira ti gbẹ́ di lò. iná yẹn ó dáa ní ti prepaid yẹn but ní lọ́wọ́ tá a wá wà báyìí ó ti wọ́n ju ti tẹ́lẹ̀ lọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ra o ní 2,000 you can still manage our 5,000 for a month but now if you tá a bá ra o ní 5,000 báyìí kọ̀ọ̀sẹ̀ kan ó ti parí. Àwọn olùgbé wa rọ àwọn ìjọba àti àwọn ilé-iṣẹ́ tó ń pín iná káàkiri orílẹ̀-èdè yìí, wọ́n tún rọ̀ wọ́n pé kí wọ́n jẹ́ kí iye owó ẹ̀rọ tó fi ń ka iná wà ní ìkápá ohun tí àwọn olùbárà lè lágbára láti rà, nítorí pé èyí yóò dín ìṣòro owó iná kù. A kàn máa bẹ àwọn ìjọba náà ni pé kán bá wa dín owó yẹn sẹ́yìn torí àwa tá a ṣe manage táyé pé àwọn ọlọ́jà kéékèèké táǹdẹ̀ ń lo iná pé kán bá wa ṣe owó yẹn kán bá wa dá padà sẹ́yìn díẹ̀. Iná yẹn ó máa jẹ́ kí àwọn èèyàn ṣe mọ́ at least téèyàn ò bá tanná èèyàn ní sanwó. tó ẹ̀bẹ̀ táwọn bẹ̀ aládàáni tó gba iná ni pé kán jọ kán bá jẹ́ kí náà yẹn wá lásìkò bóyá torí pé àwọn ń lo prepaid níbẹ̀ ló jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn o torí prepaid là ń lò bóyá wọ́n rí gbẹ́kùn lọ́nà tán lè fi tú wa jẹ ló jẹ́ kí wọ́n máa ṣe náà yẹn bó ṣe wọ́n ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn. Bí ìbéèrè fún ìpèsè iná ṣe ń pọ̀ sí i, àwọn olùgbé ní ìgbàgbọ́ pé pípèsè ẹ̀rọ tó fi ń ka iná tó rọrùn àti ìṣirò owó iná tó mọ́ yóò dín ẹrù tó wà lórí àwọn oníbàárà kù, yóò sì tún mú kí wọ́n ní ìgbọ́kànlé sí ètò pínpín iná ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń ṣàyẹ̀wò ìṣúná owó àti àwọn agbófinró ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti àwọn tó ń gbárùkù ti àwọn agbésùmọ̀mí, ìṣòwò ìlú báṣubàṣu àti àwọn ìwà ọ̀daràn mìíràn nípa ṣíṣe àwọn ètò tí yóò ṣe ìgbógun ti àwọn iṣẹ́ láabi mìíràn. Ní àpéjọpọ̀ kan ní ìlú Àbújá ni àwọn àjọ ọ̀hún ti fẹnukò pé ṣíṣàwárí bí wọ́n ṣe ń gbé owó káàkiri ní ọ̀nà kan gbòógì láti gbógun ti ìwà agbésùmọ̀mí, jíjí ènìyàn gbé àti àwọn ẹ̀ṣẹ̀ mìíràn. Ọ̀gá àgbà ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé wọ́n ti ń ṣe ìgbáradì láti ṣèwádìí àwọn ìwà ọ̀daràn tó ní í ṣe pẹ̀lú owó bí ó ṣe ṣèlérí láti máa lo ìmọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́, ìdánilẹ́kọ̀ọ́ àti mímáa ṣe iṣẹ́ ní àjọṣepọ̀ láti gbógun ti àwọn iṣẹ́ láabi ọ̀hún. Ibà tí oògùn kò rọrùn láti tọ́jú ti di ọ̀kan lára àwọn ìpèníjà tó ń dojúkọ ìlera àwọn ènìyàn tí ó sì tún mú kí ìṣàkóso àti ìtọ́jú àrùn ibà túbọ̀ nira sí i. Síbẹ̀, àwọn onímọ̀ ìlera sọ pé lílo oògùn lọ́nà àìtọ́ àti àìtẹ̀lé ìtọ́sọ́nà dókítà nígbà lílo oògùn jẹ́ ọ̀kan lára àwọn ìdí pàtàkì tó ń fà á tí ibà kò ṣe rọrùn láti tọ́jú. Àbọ̀ rẹ̀ rèé láti ẹnu Gloria Alabi. Wípé àrùn ibà kò gbọ́rò ti jẹ́ ìpèníjà ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí níbi ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe ń fi ìmọ̀lára hàn pé lẹ́yìn tí àwọn bá lo oògùn ibà tán ibà náà kì í sì lọ.
lára àwọn tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ wípé ṣe ni àwọn máa ń lo oògùn tí ó máa ń pa kòkòrò inú ara ènìyàn àti tó máa ń ṣiṣẹ́ fún ara ríro papọ̀ pẹ̀lú oògùn ibà pẹ̀lú ìgbàgbọ́ wípé èyí yóò ràn wọ́n lọ́wọ́ láti mú ara wọn dá. mo máa lọ sí hospital mo máa lọ ṣe test so tí bá ti ṣe test tán wọ́n máa sọ fún mi nǹkan tí ara mi ń react sí so tí bá ti ṣe test yẹn wọ́n máa wá fún mi ní oògùn tí mo máa lò. tí ènìyàn bá ń lo oògùn malaria bíi tèmi báyìí tí máa ń lò ordinarily ó lè má ṣiṣẹ́ ṣùgbọ́n tó bá ti rí pé bẹ́ẹ̀ mo lo paracetamol sí mo lo amoxicillin sí láàrin ọjọ́ méjì láàrin ọjọ́ mẹ́ta ó ti lọ nìyẹn. onímọ̀ nípa oògùn Káyọ̀dé Fásúbà sọ wípé lójú tòun ohun tó máa ń fà á ni pé àwọn ènìyàn kì í lo oògùn wọn pé tàbí àṣìlò oògùn nígbà mìíràn ó ní wọn kì í ṣe àyẹ̀wò kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní lo oògùn. ó ṣe àlàyé wípé ọ̀pọ̀ àwọn aláìsàn ló máa ń dáwọ́ lílo oògùn ibà wọn dúró lẹ́yìn ọjọ́ méjì tó máa ti rí wípé ara wọn ti le. ó ní eléyìí léwu ó sì máa ń jẹ́ kí ó nira láti tọ́jú àrùn ibà. mímú àdínkù bá bí a ṣe ń lo oògùn malaria kí ó lè ṣiṣẹ́ dáadáa àti bí àwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ pé oògùn malaria ò ṣiṣẹ́ fún wọn déédéé àwọn tí ó máa ń fà ní pé àìlo oògùn wa pé iye ọjọ́ tẹ́ ẹ ká lò ó àti àkókò tẹ́ ẹ ká lò ó àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò ní ṣe àyẹ̀wò kọ́ rí pé lóòótọ́ o wọ́n ní malaria bí wọ́n ní ibà á lè lọ máa lo oògùn yìí náà máa ń fa kí oògùn ibà kó má ṣiṣẹ́. nígbà tí ó ń gba àwọn èèyàn nímọ̀ràn lórí ọ̀nà tí wọ́n lè gbà yanjú ìṣòro yìí onímọ̀ nípa oògùn náà gbé ìmọ̀ràn kalẹ̀ pé kí wọ́n máa la àwọn ènìyàn lọ́yẹ̀ kí àwọn èèyàn máa gba ìmọ̀ràn dókítà kan tó bẹ̀rẹ̀ sí ní lo oògùn bákan náà kí wọ́n máa ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ níbi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò ó ní eléyìí yóò ṣèrànlọ́wọ́ fún àwọn ènìyàn kan tó bẹ̀rẹ̀ sí ní tọ́jú àrùn ibà. ohun tá a tún lè ṣe ni wípé kí a lo oògùn fún iye ọjọ́ tá ẹ ká lò ó àti àkókò àwọn kan wọ̀nyí la lè ṣe ká dẹ̀ tún máa jẹun dáadáa ká tún lo oògùn wa déédéé ní àkókò èyí la lè ṣe. àrùn ibà lè jẹ́ èyí tí ó wọ́pọ̀ ṣùgbọ́n tó bá ṣe oògùn lò ewu ẹ̀ túbọ̀ máa ń pọ̀ sí. àwọn onímọ̀ nípa ètò ìlera sọ wípé ara ohun tí wọ́n lè ṣe láti gbógun ti bí àrùn ibà ṣe ń kọ oògùn ni pé kí àwọn èèyàn máa ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ kí wọ́n tó ṣe ìtọ́jú kí wọ́n máa tẹ̀lé ìlànà tí wọ́n ní kán fi lo oògùn wọn kí wọ́n sì rí pé wọ́n lo oògùn náà pé kí ó rí pé wọ́n tó dáwọ́ dúró. Ebenezer Olúdákíní ló jábọ̀ fún iléeṣẹ́ NTA. ìjọba ìpínlẹ̀ Èkìtì ti ń gbé ìgbésẹ̀ síwájú sí i láti mú kí ìtẹ̀síwájú bá àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù kí wọ́n lè ṣàṣeyọrí nípa ìmọ̀ iṣẹ́ tó péye àti ìṣàkóso eré ìdárayá tó dára. láti ṣàṣeyọrí yìí wọ́n ti gbé ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ ìmọ̀ ẹ̀rọ àti àwọn òṣìṣẹ́ ẹ̀yìn ìtàgé ti Èkìtì United Football Club àti Èkìtì Queens FC fún ìmúrasílẹ̀ ìdíje bọ́ọ̀lù àfẹsẹ̀gbá tó ń bọ̀. àtúpalẹ̀ rẹ̀ rèé láti ẹnu Bùnmi Adéwùmí. ní bí ìdíje bọ́ọ̀lù tuntun ṣe ń súnmọ́lé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ìpínlẹ̀ Èkìtì Èkìtì United FC àti Èkìtì Queens FC ni wọ́n ti ṣe ìgbáradì fún ìdíje líìgì tuntun. nínú ìdánilẹ́kọ̀ọ́ tí àkòrí rẹ̀ jẹ́ níní àfojúsùn àṣeyọrí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó dára sí i nípasẹ̀ ìwà òtítọ́ fún àkókò ìdíje bọ́ọ̀lù ti ọdún 2026-2027. ìdánilẹ́kọ̀ọ́ náà tí ọ́fíìsì olùgbaninímọ̀ràn fún gómìnà lórí ìdàgbàsókè eré ìdárayá gbé kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ agbábọ́ọ̀lù Èkìtì United àti Èkìtì Queens pẹ̀lú èròǹgbà láti ní àṣeyọrí nínú ẹgbẹ́ ọ̀hún. ìdánilẹ́kọ̀ọ́ náà jẹ́ àǹfààní fún àwọn olùkópa láti ní òye tó jinlẹ̀ sí i nípasẹ̀ ojúṣe wọn tó fi mọ́ àwọn ọ̀nà ìṣàkóso tó múnádóko, ìwà òtítọ́, ìbáwí àti ìhùwàsí rere kí wọ́n lè ṣàṣeyọrí tí wọ́n ń fẹ́. olùgbaninímọ̀ràn fún gómìnà lórí ìdàgbàsókè eré ìdárayá Olúṣọlá Ọ̀sẹ̀tọ́ba sọ pé ó ṣe pàtàkì kí gbogbo ẹgbẹ́ náà múra láti lè dé ìpele tí ó ga nínú eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. ní ìbámu pẹ̀lú èròǹgbà gómìnà Bíọ́dún Oyèbánjí ni bí ó ṣe fi kún pé ìjọba ìpínlẹ̀ Èkìtì ni ó ti farajì fún ìgbélárugẹ eré ìdárayá tí àwọn náà ní láti gbárùkù ti àfojúsùn ọ̀hún. alága fún ètò eré ìdárayá ní ìpínlẹ̀ Èkìtì Olówórẹmọ dúpẹ́ fún gómìnà fún àtìlẹ́yìn tí ó ti ń fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ní ìpínlẹ̀ Èkìtì. ó sì rọ àwọn olùkọ́ni àti àwọn òṣìṣẹ́ láti lo ìmọ̀ àti ọgbọ́n wọn láti fi kún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù nínú eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè yìí.
olùrànlọ́wọ́ fún gómìnà lórí eré ìdárayá Kọ́lá Owóṣeéní àti gíwá àjọ ẹ̀ka fún eré ìdárayá ní ìpínlẹ̀ Èkìtì Máyọ̀wá Ògúndélé sọ pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni láti rán àwọn òṣìṣẹ́ létí ojúṣe wọn àti láti mú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ìpínlẹ̀ Èkìtì dé ibi tó làmìlaka. Àwọn olùkópa ní ó ṣàpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó wá sásìkò ó sì jẹ́ èyí tó jẹ́ àǹfààní púpọ̀ fún wọn. Wọ́n sì fi ìdánilójú ìfarajìn wọn hàn pé wọ́n ti ṣetán láti ṣàfikún ìṣesí ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Kì í ṣe ìjíròrò àti ìdánilẹ́kọ̀ọ́ nìkan ni ó wáyé níbi ètò ọ̀hún. Àwọn olùkópa tó ṣàfihàn pé wọ́n jẹ́ akọni àti akíkanjú gidi nínú eré ìdárayá ní ìlú Adó-Èkìtì. Bùnmi Adéwùmí ló ṣàtúpalẹ̀ ìròyìn. A ò ní rí jù báyìí lọ nínú ìròyìn alẹ́ òní. Ọláníkẹ́ tún darapọ̀ wá fún àwọn àkọ́tún ìròyìn mìíràn. Rukayat Ọládìméjì lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn. Quarter is here. NTA Television College Refield JOS invites media practitioners and non-media practitioners to be part of our short proficiency courses starting from 13th July to 25th September 2026. The college offers hands-on experience on practical training from certified professionals in the broadcast field. The courses will commence as follows: online reporting, digital studio architecture and integration, intermediate camera operation, motion graphics design, parliamentary reporting and judicial reporting. For registration details, course schedules and more information, visit our website at www.ntatvc.edu.ng or call the following numbers: 0803-383-4343 or 0806-980-9807. NTA TV College Refield JOS, your gateway to media excellence.